igba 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 ati igba awon mereri jo nwo ya aja igba lohun dun lobe kan ma fohun we igba igba lohun se bomi fo ma raye kan ma fohun we igba owo rerin olohun lagba tori tomode tagba won sare owo kakiri nu aye pohun lagba kan ma fohun we igba igba lawon meteta lo go ati igba ati igba ati igba ohun igba gangan lagba ilo difa fun pe ka gbianju ati lo bare aragba yamu yamu ara baba mi mo koko omo te wa to laare omo araye ro mi sinu koko birimu birimu ogben pada n gbe omo araye toro mi lowo koko ikoko lohun o le fun an lomi ikoko dera ipa lai pe lai jina baba mi gbo na ara yo oro opolopo ojo kale gugu awon ni ti koko so pe won ni fun lomi won pada wa mu amuyu atamu seku ki mo gbianju ati wi Eledumare baba mi aragba yamu yamu ara fona re sona ara o so do lowo do lola lawujo o ro pe wo nikan lo lowo owo re baba mi yondo la fun o pe ko le fi ran mo la keji lowo ni te ti ebele je ko gbo nile oni to mo eyan melo lo ti dun nu nile oni to mo eyan melo lo ti gbe goki nile oni to mo eyan melo lo ti tun aye won se ke se ya so to n wo la nilo bi o se eyan to da so bo ho won kìí seye ìgbà tó ń rẹ́rìn la nílò bí ò seye ìgbà tó ń omijú ọmọ ẹ̀dá dámọ̀ nù kìí seye ìgbà tó ń fò lókè lálálá la nílò bí ò seye èèyàn tó fàgòkè níwọ tó ń gbọ́ mi tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ lóòrọ̀ yìí èèyàn mélòó ló ti dùn nú èèyàn mélòó ló ti fàgòkè èèyàn mélòó ló ti gbomijé wọn nù kìí solówó nìkan ló ń yẹ o tó o bá ti gbìyànjú àti tún ayé ọmọ làkejì ṣe òfu ọjọ́ kejì ọjà ni tẹ́tí ẹbẹ̀lẹ̀ jẹ́ kọ́ gbọ́ o newspaper tó máa ráyé sáré lọ rà kẹtíkẹtí lónìí njọ jẹ mọ pé tó bá di lọla làbó kò fi ta súyà fún yín ẹwẹ ẹlòmíì ò fi nòdì kódà ẹlòmíì ò tún fi tiẹ pa n tí mo gbìyànjú àti wí ni pé ayé ò tọ lọ bí ọgbà kan tó o bá ti wà ń bẹ lù gbà dáadáa torí bọ fẹ bọ ọkọ ó kò nípò ẹlòmíì ò bọ ọbẹ èèyàn mélòó ló ń fàgòkè ẹ gbìyànjú láti tọ ayé ọmọlàkejì ṣe tó rá a dàbí sẹkẹsẹkẹ ni akọra wa ni bí wọ́n bá ṣe ń gòkè kí wọ́n náà gbìyànjú àti fẹ́ lòmíì gòkè rántí pé kó o tó dolówó dọ lọ́rọ̀ àwọn kan ló sílẹ̀kùn ọlà fún ìwọ náà èèyàn mélòó ló ti sílẹ̀kùn ọlà fún lùgbà rẹ dáadáa torí àbá ìmọ̀ bágbàrá bádé tó bá gbàgbà rẹ sọnù tó fẹ́ sọ́dọ̀ nígbà náà ìgbà ènìyàn tó ràgbà wọn padà wọn padà wà ràgbà ẹ padà ṣùgbọ́n tó o bá lò ní fìgbà rẹ ràgbà àwọn èèyàn padà bí ìpọ́njú bá dé o ò ní rí gba owó débi kó rí gba ènìyàn tí ó ràgbà ẹ padà gbogbo ẹyin tẹ dífọ tẹ lé kánná tẹ ń tẹtí bẹlẹ jẹ ẹ gbìyànjú àti fìgbà yín ràgbà àwọn èèyàn padà bíbẹ kọ àti gbà àti gbà àti gba gbogbo wọn pátá wọn gba padà gbàgbà rẹ sọnù tó padà donídàná láṣẹ elédùmarè gbogbo àwọn onídonígbà náà ọrọ àgbà ni ẹ mọ fi ṣèbínú lówe lówe là ń lùlù àgídìgbò ọlọgbọn ní ju ọmọ rẹ mọ yòókù tó dọjọ mẹjọ eré eré kàkà. ọrọ àgbà pẹlú babaakile.